Okay. Hello there. Not yet, but I'm not burúkú ló bá jẹ́ kọ́kọ́ lé ẹ lẹ́yọ lóró burúkú yìí lọ kí wọ́n fi àbọ̀ fẹ́ di yẹn sí à olóṣì. O rẹ̀ ní sùúrù náà. Ní sùúrù kí ni. Kẹtùnkẹ̀ lálẹ́ ọ̀tọ̀ ìméjèèjì pín àjẹyàn àjọ. Kí ni jẹ? Àjọ olè yìí. Kí ni jẹ? Èèyàn méjì ọjẹ pọ̀. Ọlọ́run ni tí ò lè tán. Orídìí mítà àbí. O fi ọmọ ìjọba ìsọ̀ ní. Wọ́n jí mi dada. Wọ́n fi ọwọ́ gbọ̀ òkú rẹ̀ lọ́wọ́ mi. Nígbà tí n bá kọ́ ọ́ báyìí. Wọ́n fi ọwọ́ gbọ̀ òkú rẹ̀ lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ máa fẹ́ yín ya mọ́ṣọ́ ọmọ Madagascar. Ẹ̀mí ẹ̀hán. Sọ̀rọ̀ pé sẹ́ẹ̀kù rẹ̀ kò sí pé bẹ́ẹ̀. Máa fẹ́ yín já Madagascar. Sọ̀rọ̀ kó o tó gbẹ̀yìn rẹ̀ dé. Àwọn tí a máa rẹ̀ di. Yóò bá mi rẹ̀. Èmi lọ bá sọ̀rọ̀ lẹ́sẹ̀. Èmi lọ bá sọ̀rọ̀ lẹ́sẹ̀. Okay. Hello there. Not yet, but I'm not burúkú ló bá